ogba yin da ka tira mo nso o oju se yin e se ni o ohun lo biwo eleyi o olorun ba wa gberu eleyi o wa fi to lori leyi lori ki wa la ma wa se olorun ba lo fi sibe kire be se je be yoni ah to ba ye pa ye gba mi ni aba sulaimon faruki to ba ye pe aye gba mi ni jo ton ba fe wuye ton fe we lawa mi ma lo nigeria emi a lo jeresi ma jeresi pelu obe ma lo jeresi tori won lo mu ori onje ti be onje yen ti be lo je onje pe olorun lo mu yin ise te se te se olorun wa se lo mi ropo yin onje olorun mu yin oju se yin te se olorun wa fe lo mi mo de like olorun se be fun yin tori pe tolorun ba gbe se fun e to ba se olorun fe lo mi ropo e ehn iyen gangan ni mo mi ni mo pe yes o pe mi ki lo be ki lo jeresi yes olorun mu yin oju se yin te se olorun wa janki se mo po olorun janki ni gbogbo kewu yin bo se po to gbogbo kewu yin bo se po to ade mo po kewu bo se po to olorun wa fe o wa be de kewu yin lade o wa fi lebo tori ko sule eyin le ma se pa ko kisha fe lebo un confirm babalawo ni confirm babalawo ni ba le je babalawo why to ma polowo nkan ilana yoruba fu wa lati fi dolowo awon ta lo ma polowo 16 an babalawo why to wa polowo fu wa bawo lo wi se mo to ba mo why to gbe wonu islam sha no bi fowo si ana bi ni man ta sha ba bi coming fa wa minhum afatua eniyan ti mo fi pe babalawo te ba ni la kai lori ana bi ni to ba ko se joko o ti dara won ohun wa gbe wa lo pe ka lo wa lo joju maru 16 ana bi ni to ba lo ko se ru e o ti dara won oju se awon babalawo ni ko ma lo 16 fatua ti mo fi pe ibi eri gadagba ti mo fi pe sule ni babalawo niyan to ana bi lo wi be pe mo nta sa ba bi coming fa wa bi ni o en to ba ti lo ko se awon ko awon ojo kan o ti dara won ohun wa n polowo shiriku o n polowo e fun wa ninu islam e inu mi wa du pe mudirul marakisu o ti limit oye ti sule je o ti limit e si lori ko limit e si ko oye to je nsin ko se ole oye gbogbo le yoruba ale rawon eyan bi jackmel won send the video jackmel fun mi to so wipe jam play n to so jackmel so wipe gbogbo en to ba joye ise won lele onko lele mba se won reja e ya kono so baba mo futi ron ni je mo futi gbogbo le yoruba ẹgbọrọ o ti jackmel wire o ah mo ti ati gbagbe ki on date yin yesi alunaka ago olopa lo sun moju o yesi alunaka police station lo sun moju ko sun li e moju o ago olopa lo sun moju e gbo yesi alunaka ago olopa lo sun moju mo ya update le ki se fun yen mi mo yi nbo nbo jagbo ye jagbo le lo ohun ti kini gan ohun ti lagbaja ohun ti kini ilu bayi baba mu futi ron ni je mu futi gogo le yoruba o ya ni suru jackmel e so wi pe ilorin iwo na so jade jackmel oni lorin o ki se le yoruba o abe mo te man so ni sori yin o kin pe te ba nsoro ni sori yin daru ngba te ba fe soro ni abe kin ronu ati wo ati mudiru ari marakisu awo marakisa awo wili markas se e kin ronu ke to soro jade ni abe ro pa won didirin le nba soro ni e ni la kai lori iwo jackmel ati mudiru markas
ati gbogbo awon eyin aja seyin o kin ro orun ni ke to soro jare pe oro yi le o le gbe yin yo te ba ni ke lo bayi o le gbe yin yo eyin o se nwo pe oro yi eh tori bayi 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 o le lo yi o le lo ri o le lo yiwo o nigba mi o wa ise e kin ronu ni se be so wi pe ilorin o kin se le yoba eyin lo so mudi marka se so jagmo lo so gbogbo yin were to ku e so awa ta ku pe le yoba ni eyin se pe o ko se le yoba o o ti mudi marka se ba ti so ohun na ni o awon ba yoruba lo ilorin daju o ti e loto ni oke abe baba so be se bi nte so ni eyin le so jade now e so pe ilorin o daju o ti e loto ni ko kin sara le yoruba oke awon gba eyin ni be ni se ka ba yin fa ni se bo mo lu be ni ere ta ku gba ti gba tun ba ti oni oro mu futi nisin e wa so pe lori o en to ba je mufti ni ilori o ohun ni gbogbo mufti le yoruba won se pe fun yin ni wa ite pe oba le ibo lo ma joba lawa yoruba lori itumo ni yen oba le ibo ohun lo ma joba lawa yoruba lori itumo te n so niyan o igwe ile ibo ohun lo lori igwe ohun lo lori oba le yoruba n to so niyan o ohun te so niyan o mufti ile ibo abi ki lo npe oba ile ibo ohun lo be joba lawa yoruba lori se o lo be be lo se ri to npe eyin ti duro pe e kin se yoruba e ti mudiru nso to wa npa itojo se kuse mi mo to wa itojo se kuse mo to mi mo to jo papo mudiru almarakisu o npa itan ojo se kuse o npa to ojo se kuse ni gbangba o wa mu ojo se kuse o wa fi one twist e so to so si e ojo se kuse ohun lo te lo ri ojo se kuse wa lo o wa de pagu fo ni pa o wa duro ta wa de keja o tun sumo waju o wa npato o npato oke ladi oke baba sa o kola ki lo ko pa gbogbo rubbish lati le sa fe run si pe ilori o kin se kini o ile yoruba e ti wa establish pe ilori o se kini o ko se ile yoruba wa ite wa fi yan je mufti te wa ni pe to ba je mufti ni lori o ohun ni mufti gbogbo ile yoruba iro mufti lori lo je ko se ti gbogbo ile yoruba te ina o ba ti gba pe lori o ile yoruba ni tori pe e gba pe lori ile yoruba ni e ba wo somalia awon somalia wo ba somalia se emi ba wo se to ba de wulish to ba de wulish mosque o ma fi mpu bi pe afaso to ba ba won somalia se to ma fi le rent tetele o ma npe mi pe ki ba won wa omo nigeria to ba be rent ile omo nigeria ga be rent ile o ma pe mi ki ba won fi le rent fun ki ba won ma ba won gbowo won oke awon somalia wa to ba se pe africa ni gbogbo wa ni no we are not africa we are not from africa we are somali we are somalia anywhere we are somali no man we gbo somali la won awon se africa ba won pe were ni ni se binu continent kon lo won ni a ko wa nbe ni awon sara yin fe kumundu le yin kumundu o mo to pe kumundu dudu ajono ko asapa no pe ni kumundu lede somalia kumundu be lo won pe ki no pe ni kumundu wọn àwọn nípa ẹyin ni kùmùndú àwọn ìṣe kùmùndú ní gbogbo ẹgbẹ tó ní irun ti wáyé irun kùmùndú ní tó mi bá wọn ṣe dáadáa mo bá wọn ṣe gan ni o kùmùndú ní kò mọ̀ pé mo gbọ́ mo ìgbédè wọn díẹ̀díẹ̀ tó sọ ni mo ìgbédè wọn díẹ̀díẹ̀ a ní fiantai ẹsùkọ́ ara mo ìgbédè wọn díẹ̀díẹ̀. Díẹ̀díẹ̀ mo ìgbọ́nú èdè wọn lọ́wọ́ ni mọ̀gá kí lorúkọ ẹ ni mo gbédè wọn díẹ̀díẹ̀ ohun tí mo ń tọ́ láti sọ fún ẹ ni pé àwọn somalia náà wá dúró pé ìlú àwọn ọjà dúró lọ́tọ̀ ni kò kí ń ṣe áfíríkà the same thing lẹ́yìn yorùbá ìlọrin náà ń ṣe ẹ̀yin ríra yín pé ẹ̀yin dá yàtọ̀ ìlọrin lẹ́yìn ẹ̀yin ò ń ṣe yorùbá
ok ni bo le fall si ale ni e fall so da usa to ba ke ba to so da usa e tun ni ro e da duro ti ro to ni lo ni duro ni lo ni da duro ko da duro ro to ni tori pe mo bi te be se ise ni faku ni yen ni fak mo no fi ki lo nse be ni mo bi te be wa oloju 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 repete o ni e mo bi te be duro si olorun wa mo mo lo gbe si wa ni nbe te fi ni mo bi te wa Alors,